màá sì sọ gbólóhùn kan lórí eléyìí, màá fún wa ní gbólóhùn kan sí, màá dẹ̀ lọ jókòó. Lẹ́ẹ̀kẹta mo fẹ́ ká sọ ọ̀rọ̀ ni mo fẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ ò kì í kú. Joshua sọ pé ẹni tó bá tú wọ́ọ̀lù yìí foundation sá tó bá tú odi Jẹ́ríkò kọ́, ó ní kó bẹ̀rẹ̀ pẹ̀lú àkọ́bí ẹ̀, kó parí ẹ̀ pẹ̀lú àkọ́bí ẹ̀. Joshua sọ, ó dẹ̀ dàgbàdàgbà, ó dẹ̀ kú, ó dẹ̀ nà, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ òkú. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí Joshua ti sọ̀rọ̀ tó ti kú tó ti gbàgbé, ẹnìkan tí ò sí bẹ́ẹ̀ gbà tí Joshua sọ̀rọ̀, ó dìde, ó fẹ́ tú odi Jẹ́ríkò, ó fà àkọ́bí ẹ̀ bẹ̀rẹ̀, ó fà gbígbẹ̀yìn parí. Ọ̀rọ̀ ò kì í kú, ọ̀rọ̀ ò kì í kú. Mo fẹ́ ká sọ lẹ́ẹ̀kan sí, ká sọ lẹ́ẹ̀kan sí. Gbogbo ń tà pè ní iṣẹ́ èṣù, gbogbo ń tà pè ní ọ̀rọ̀ èṣù, gbogbo ń tí a pè ní ìdáwọ́lé èṣù, àránsí èṣù, àṣàsí èṣù, ìfarahàn èṣù, gbogbo ń tà pè ní iṣẹ́ èṣù. Ẹ máa gbọ́, bíbà yìí jẹ́ ti parí, bíbà yìí jẹ́ ti parí. Gbogbo ohun, nígbà tí Jésù sọ pé ó parí, ẹ máa gbọ́, nígbà tí Jésù sọ pé ó parí, kò sí ohun kan tó fọ̀ tó sọ pé kò tí ì parí. Ẹ wá gbàdúrà báyìí pé gbogbo ohun tí ò sọ̀rọ̀ nígbà tí Olúwa mi, olùgbàlà mi sọ wípé iṣẹ́ èṣù ti parí, gbogbo ohun tí ò sọ̀rọ̀ nígbà yẹn tó wá fẹ́ máa sọ̀rọ̀ nísìnyí, ẹ máa parẹ́, iná Ọlọ́run kó máa jó nípa. Every voice that did not speak. Gbólóhùn àdúrà kan péré lókun kí àkókò tèmi á ní àṣálẹ́ ìfẹ́ máa gbé. Ìwé orin Dáfídì orí 19 ẹsẹ̀ 1. Orin Dáfídì. Ẹjọ́ àdúrà tí a gbà yìí, ẹ má jẹ́ ó parí síbí. Àdúrà tí mo pè fún yìí, ẹ má jẹ́ ó parí síbí. Kẹjí láàrin òru ọ̀gànjọ́, kẹdìde àti kọ́ wípé iṣẹ́ èṣù ó ti parí. Gbogbo agbára tí ò sọ̀rọ̀, gbogbo agbára tí ò jiyàn, nígbà tá a sọ wípé ó parí, tó wá ń sọ̀rọ̀ ń sìn, tó wá fẹ́ máa jiyàn nísìn, kí ló agbára bẹ́ẹ̀ kó máa dòkú. Ẹ jí lóru, ẹ má gbà. Ọ̀rọ̀ ni orin Dáfídì orí 19 ẹsẹ̀ 2. Ó ní ọjọ́ dé ọjọ́ ń fọhùn, àti òru dé òru ń fi ìmọ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń ṣe kí ni? Òru dé òru ń ṣe kí ni? Ní ìwé kìíní Genesis, ó sọ pé Ọlọ́run ó dá ọjọ́ àti òru, ó dá ọjọ́ àti òru. Ọlọ́run ló ṣẹ̀dá ọjọ́ àti òru. Ní verse 16, Ọlọ́run sì dá ìmọ́lẹ̀ ńlá méjì, ìmọ́lẹ̀ tí ó tóbi láti ṣe àkóso ọ̀sán àti ìmọ́lẹ̀ tí ó kéré láti ṣe àkóso òru. Ó sì dá àwọn ìràwọ̀ pẹ̀lú. Mo fẹ́ ká sọ fún ọjọ́ àti òru. Ṣàpè Dáfídì sọ pé ó ní ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. David said, goodness and mercy shall follow me all the days. That scripture we read in Psalm 19 verse 2, it says, day unto day uttereth speech, and night unto night showeth knowledge. I want you to know that every day speaks, and every night reveals knowledge. Gbogbo ọjọ́ ló ń fọhùn, gbogbo òru ló ń fi ìmọ̀ hàn. Ṣùgbọ́n akọ the book of Genesis say God made the day and the night and created light to rule both day and night. Mo fẹ́ ká gbàdúrà. Gbogbo agbára tí ò dá ọjọ́, tí ò dẹ̀ dá òru, tó fẹ́ máa fi ohùn rán ọjọ́ sí mi, tó fẹ́ máa fi ìmọ̀ rán òru sí mi, ìwọ ọjọ́ o, ìwọ òru o, máa gbọ́, kọ̀ sí wọn lẹ́nu. Ṣé gbọ́ mi lágbóyé?
Bíbélì sọ yìí pé Ọlọ́run dá ọ̀sán àti òru, ó dá ìmọ́lẹ̀ kó máa jọba wọn. Ọjọ́ tó dẹ̀ dá yẹn ó ń fohùn rán, òru tó dá ó ń fìmọ̀ rán. Ẹ wá bá ọjọ́ sọ̀rọ̀, ẹ bá òru sọ̀rọ̀. Gbogbo agbára tí ò dá ọ ìwọ ọjọ́, gbogbo ọjọ́ ayé mi tó kù máa gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbára tí ò ṣẹ̀dá ẹ, gbogbo ẹ̀mí tí ò ṣẹ̀dá ìwọ òru, tó wá fẹ́ máa fi ohun burúkú rán ìwọ ọjọ́ sí mi, tó fẹ́ máa fi ìmọ̀ burúkú rán ìwọ òru sí mi, mo pa láṣẹ lónìí, ọjọ́ òru máa kọ̀ sí wọn lẹ́nu, máa kọ̀ sí wọn lẹ́nu. Every day and night you will speak to them. Every power that did not create the day, every power that did not create the night, that want to send voices, evil voices through the day to me, that want to send evil revelations through the night to me, I speak to you both day and night. Refuse their message, refuse their emissary. In that is otole so o gbonu niyan. Ọjọ́ mi ayọ̀ báyìí, a dẹ̀ mú ọ̀rọ̀ burúkú wá fẹ́ lómi. Ọjọ́ mi a dẹ̀ yọ á mú ọ̀rọ̀ rere wá. Ṣùgbọ́n láti òní lọ, ọjọ́ òní fọ̀ burúkú sáyé wa. Ẹ jẹ́ ká nawọ́ wa méjèèjì sókè, káwa máa ṣe àmì tí ó rinlẹ̀. Let's lift up our hands and begin to say amen very loud. I declare, mo pa láṣẹ, as a servant of God, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. The Bible says, Bíbélì wípé Olúwa ló ṣẹ̀dá ọjọ́ àti ẹ̀dá òru. God created the day and the night. Over every hand that is lifted up tonight, lórí gbogbo ọwọ́ tá a nà sókè lóru yìí, mo pa láṣẹ ni, mo pa láṣẹ ni, ní gbogbo ọjọ́ ayé yín tó kù, ohun burúkú ò ní fọ́ sí yín mọ́. For the rest of your days, evil voice will not speak over your lives. Ǹjẹ́ ní gbogbo òru tó kù fún ọ lórílẹ̀ àgbáyé yìí, ìmọ̀ burúkú ò ní tọ̀ ọ́ mọ́. For every night you will spend on this earth, evil knowledge will not be revealed to you anymore. Gbogbo ogun àlàkàlà lónìí kó máa dópin. Gbogbo ogun àlà burúkú lónìí kó máa wọlé lọ. Gbogbo ìmọ̀ ìburúkú láti ìjọba èṣù lónìí kó máa dópin. Láti òní lọ, ìran rere, àlá rere, ìmọ̀ rere látọwọ́ àṣẹ̀dá ayé àti àṣẹ̀dá ọ̀run kó máa hàn sí ọ. All the days of your life, it shall be good news. All the days of your life, it shall be good revelation. In the name of Jesus. In the name of Jesus. Everything known as the works of the devil over your life, the Bible says it is finished. I declare as a priest, it is finished. Gbogbo àìsàn, gbogbo ìpalára, gbogbo ìdààmú, gbogbo jàmbá, gbogbo ntàpẹ ní iṣẹ́ èṣù lónìí kó máa dópin. Bẹ́ẹ̀ ni kò rí, bẹ́ẹ̀ ni yóò sì rí. Ògo forúkọ Jésù lókè ọ̀run. Come on, shout hallelujah.